àwọn Yorùbá bọ̀ wọ́n ní ẹni tó gbélù rẹ̀ kọ́pá ayé ń bá a lù ú, áńbèlè tàṣẹ ẹni tó gbé tiẹ̀ tó gbé kọ́gi. Sórí àwọn àǹfààní tó wà lọ́wọ́ rẹ̀ tó mọyì rẹ̀ hàn tó bá bọ́ sọ́wọ́ ẹlòmíì nígbà náà ló mọ̀ pé ohun tó sọnù gbígbà àdúrà nífẹ̀ẹ́ lòmíì. Kí wá làwọn nǹkan tí mò ń sọ̀rọ̀ bá? Ó lè jẹ́ abẹ̀mí, ó lè jẹ́ aláìlẹ́mìí, ó lè jẹ́ olólùfẹ́, kódà ó lè jẹ́ àwọn èlò tó ń lò nínú ilé. Kò tíì ṣe ọ́ rí kó o pa nǹkan tì, kó o má nàání rẹ̀, kó wá bọ́ sọ́wọ́ ẹlòmíì, kó o fi tọrẹ, kó wá yá kó tún máa wù ẹ́ padà bí kò ní tó ń gbé fún ọ padà. Ó ti ṣe ọ́ rí. Nígbà míì ó lè jẹ́ olólùfẹ́. Nítòótọ́ gbogbo ọ̀la ní àfojúsùn ohun tá à ń retí lọ́dọ̀ ẹni tá a bá nífẹ̀ẹ́ sí. Ṣùgbọ́n mo fẹ́ kó o mọ̀ nǹkan dájú, ó lè má jẹ́ pé bó ṣe ń lérò láti gba ìfẹ́ ni wọ́n ń fún ọ. Bá a bá ní parọ́, tá a sì ní tanra wa jẹ, ìfẹ́ àfẹ́jù ti fẹ́ sọ̀pọ̀lọpọ̀ ti dàkúdà. Àfojúsùn tí ò lè bọ́ sí, ó ti mú ẹlòmíì pẹ́ ńlẹ̀. Wo ọ̀rọ̀ ọjọ́ mi ni. Bó ṣe ṣẹ́ ló bá fọwọ́ yẹpẹrẹ mú, wàá pàdánù rẹ̀ ni. Bó ṣe àfẹ́sọ́nà rẹ̀ ló ń forí ṣe fọrùn ṣe fún ọ, tó tún sọ pé kò tẹ́ ọ lọ́rùn, àròyé ni ṣáá, ẹnùgbà tó bá pàdánù rẹ̀ ni. Bó ṣe ọ̀rẹ́ rẹ̀ ló bá ṣe pàtàkì sí ọ, dì mú ṣinṣin. So wá rí orí ọ̀fẹ́ kan ló wá ń bẹ fún ọ. Lẹ́yìn tó bá pàdánù àwọn tí mo dárúkọ yìí sọ́wọ́ ẹlòmíì, tó bá wá láǹfààní ọwọ́ ẹni tó bá bọ́ sí, ó lè jẹ́ olùtùnú fún ọ lọ́la tí ó rí ọ lẹ́kún. Orí ọ̀fẹ́ ni o. Ọ̀rọ̀ mi yé ọ.